ọlọ́jọ́ yìí happy birthday to you. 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 ọlọ́jọ́ yìí bí akíyẹ pé ó kú oríire ẹ̀mí ẹ̀ tó lè kàn ó bàbá ẹ̀ dúpẹ́ ẹ̀mí ẹ̀ àti púpọ̀ ẹ̀mí ẹ̀ àti púpọ̀. ọmọ aláṣẹ mú lóní kánbù àgùnbọ̀sẹ̀ lóní kúràkú jàjẹun lóní kílakíla. ọmọ aláṣẹ jáde lé màmá mi onínúure. òní kẹrin ní sílíkà tó yí dàmọ́lá àrùn ní sọ́jọ́ òbí ẹja ká sọkọ́rùn ẹja lọ bá wọn ṣayẹyẹ. ayarò ń fara ọmọ wọn lẹ́sìn yẹn náà ni mò ń bá wí. ọmọ wọn lábùtú àfà. ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìyàn náà pẹ́kípẹ́kí. ìlú tí wọ́n ti ń fi kéwú sọlá. ìní ọmọ ajílálà ọ̀sùn. màmá wa ọmọ afọjọ́ ògo dàbí egbin. màmá tó rẹwà nílẹ̀ láìlẹ́jọ́ nú. màmá oníwà tútù onínúure. màmá wa okú ọdún ọmọ olómù àpèrán. ọyẹ́ kì í para àgbẹ̀ tiẹ̀ ni abisọ́yẹ́ lọ́yẹ́ ń pa. màmá wa àjọ kí Abíọ́dún ìyálíkue. màmá wa ìyálájẹ́ èmọ̀sí wọ́n ní kí n kí yín pàṣẹ yìí sàmọ́dún. màmá wa òyìnbó onítọ́kí. àlìyájà ọlánìkẹ́ Yusuf náà ní máa kí yín. màmá wa aláwọ̀ jẹ́ màmá oníṣíbí. vice president tó mọṣẹ́ ẹ̀ níṣẹ́. àlìyájà Fatimata Lárígòdì ń kí yín. wọ́n lẹ́ẹ̀ní fèyí ṣàṣemọ́. òyìnbó aláǹkárá ló sòdì gọ́fúnà ẹgbẹ́. màmá wa deputy governor. àlìyájà orí tó kẹ́. for like minded. màmá wa olórí ọláìdé Yusuf. màmá mi ọ̀wọ́n tó pè mí wá síbí. princess Abímbọ́lá Àjọkẹ́ sódì imú. yálàjẹ́ Philadelphia tó rẹwà tí ò lẹ́jọ́ nú. adá adélẹ̀ mọ́ kù síbì kan ní máa kí ẹ. missionary officer fún like minded délédélé. àlìyájà ní ká ní kí n máa kí pàṣẹ yìí sàmọ́dún. ìbí ní California ló gbé ń fẹ́lá. missionary officer fún like minded pátápátá. àlìyájà Fausat nílùú London ìyá labo. òyìnbó ṣẹ́wó arẹwà tí ò pé méjì. ọwọ́ ní kí n kí ẹ kó ò ní kánjú kú. ṣèbí London ló fi ṣe bùgbé. ìyálóde ọ̀fẹ́ Galand. ìyẹn ẹgbẹ́ jagun mólú ẹ̀ Galand. àlìyájà Taibat ọmọ Fọlákẹ́. ọ̀sídìyà ọlárẹ̀wájú ní máa kí ẹ. yékújọ bí ìyá àbèjì. bàbá sọ́tà òyìnbó nílé ìtura. yálàjẹ́ òjòkòrò. òyìnbó káńká hòtẹ́ẹ̀lì ní máa kí ẹ. ọ̀tún ìyálóde jagun mólú. earring lẹ́fẹ́ ní àbí chain. ẹ̀ka wọlé fẹ́ rà àbákúlẹ̀ tí ẹja yọjú sí wọn gbajúmọ̀ nínú òwò. màmá wa Sídíkàt Oyin Dàmọ́lá àwẹ̀ ni. màmá wa rẹwà tó léjì ọ̀ọ́kán. ẹni fáwẹ̀ ní níyàwó dá mi lójú kò sọ nǹkan ròdòròdò. màmá tó pupa délẹ̀ tó pọ́n wẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. jẹ́mi lu ọkọ rẹ lè ṣe é. bí a bá yín wọn ò sí wá bẹ́ẹ̀ wọn ò ṣòwò ṣùgbọ́n wọ́n ń kéwú. ó kú ọdún ọmọ náà ọgbọ̀nràn wọn ní akọ́jú ẹ̀sọ́ mi. bí a bá yín omi ògbọ̀nràn wọn ní àfipọ̀tí líle. ọtílétí ògbọ̀nràn wọn ní àfifọ́mọ alágídí. ó kú ọdún ọmọ rílé wá àṣeyí sẹ́mi. ó kú ọdún ọmọ wọn ló mú apèrè ọmọ wọn ló mú apèje. bí a bá yín ewúrẹ́ òkòkò ló sọnù ló mú ẹ má fi lọ̀ mí tàbí àwọn sẹgbẹ́ ẹgbẹ́rangbẹ́ran. ẹdìyẹ òkòkò ló sọnù ló mú ẹ má fi lọ̀ mí tàbí àwọn sẹgbẹ́ ẹgbẹ́yẹgbẹ́yẹ. àní tó mi ọ̀gbọ̀dọ̀ bá sọnù ló mú. èyí tó tàdí wẹ́rẹ́ke tó tàdí rèké. tó pupa fò látòkèdélẹ̀ tó kọjá akọlọ ìtàn bá sọnù ló mú. ẹ má wulẹ̀ mẹ́lẹ́sẹ̀ wá pèmí ẹlẹ́sìn ni ẹ mú kó lè yá. ọlọ́mọ àwọn ò sọnù ó ń bẹ lágbàlá bàbá ẹ̀yìn. ó kú ọdún ọmọ ajowú yọkọ lẹ́nu ọmọ bàkàbàkà nígun àjẹfà. ó kú ọdún ará àgbẹ̀tì. ọyẹ́ yìí pa ará àgbẹ̀tì ẹni abísọ́yẹ lọ́yẹ́ pa. lọ́lá Olódùmarè ìwọ wà ní kánjú kú. kókókó tọ́kó fa ìkúdẹ́gbẹ̀ra. àpáàdì ní ṣáájú onífọ̀nà lọ́lá Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. agbẹ́ni eléyìí bọ̀rùn ayé bá gbẹ́ni rẹ̀ kalẹ̀ ara ni wọ́n máa fi san. àṣeyí sàmọ́dún lọ́lá Ọlọ́run ọba kó o ṣe mí. princess Abímbọ́lá Àjọkẹ́ sódì imú. àwọn kan ní kí n fèyí kéré ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí tó ní ebára wa ṣe ẹjẹ́ àjọ sàmìyẹn.